Ta ló mọ́nítọ̀ ìrìn àjò ayé rẹ? Àkọ́kọ́ ní ọjà kíwakú ìṣòro ọjọ́ mẹ́ta tá a parí. Lọ́jọ́ àkọ́kọ́ a sọ nípa lost glory. Àwọn ògo ti sọnù nípa ìbálòpọ̀, ògo ti sọnù. Ní ojú oorun gan, bóyá lómi jẹun jẹ ojú oorun wọ́n ti gba ògo rẹ̀ lọ. A gbàdúrà pé kí Ọlọ́run kó dá ògo tó sọnù padà, tí mo dẹ̀ mọ̀ wípé lórúkọ Jésù gbogbo ògo rẹ tó ti sọnù sí ọwọ́ ìkà ènìyàn, Ọlọ́run dá padà fún ọ lórúkọ Jésù. Ní ìṣòro ọjọ́ kejì a sọ nípa ta ló mọ́nítọ̀ ìrìn àjò ayé rẹ? Oh my God. If you monitor me, you shall die. Gbogbo ẹsẹ̀ tó ń tọpasẹ̀ ògo rẹ, gbogbo ẹsẹ̀ tó ń rìn, gbogbo jígí tá ń wò lórí ògo ayé, wá wò bó ṣe ń jẹun. Ó ti yó lè ní o, ó rí chicken jẹ, àtó bá dọ̀la àwọn ajẹ́kẹ̀bí